wá ní sọ fún yín pé bó bá di lọ́jọ́ ìdìbò wọ́n ní gbogbo bíkíbi tẹ́ ẹ bá ti rí àmì ọlọ́mbrẹ́là tó jẹ́ ìdáàbòbò wọ́n níbẹ̀ ni ẹ mọ̀ tẹ́sí. wọ́n wí dàbí wí dẹ́. ẹ̀yin aláàgọ́ aláàgbọ̀ o àmọ́ iná wa ń kọ́. wọ́n fún wa níná tí ò ní ṣẹ́jú. omi wa gan kọ́. wọ́n fún wa lómi. ẹ dákun àwọn àgbẹ̀ ń kọ́ àwọn àgbẹ̀. ara àwọn tó jẹ wọ́n lógún lọ́rọ̀ àgbẹ̀. ẹjọ́ tí ọlọ́ ẹmọ tó jẹ mí lógún jù kó lọ́rọ̀ àwọn ẹ̀fọn yìí. ẹ̀fọn ajẹyìn mọ́. títí wa àti ilé ìwòsàn tí wọ́n ní wọ́n ń ṣe fún wa ń kọ́. ó pèsè ilé ìwòsàn àní ṣàìsàn mọ́. tí wọ́n bá ti wá ṣe gbogbo ń tàn fẹ́ yìí kí wá làwọn aráàlú ó mọ̀ ṣe. lábàá máa kọrin àwa ń gbádùn ẹni sọ PDP. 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 This message is brought to you by the Good Luck Lagos Grassroots Project.